ìbà fún bàbá mi Àjíkí, bàbá mi Àjíkẹ́, àtẹrẹrẹ kárí ayé. Ọba tó jẹ́ kẹ̀lẹ́ máa gbọ́ mi tẹ̀sí lè máa rí mi ní àṣẹ Èdùmàrè, èmi lẹ̀ ò máa rí, ẹ̀yin là ó sì máa gbọ́. Èmi ọmọ yín, àbúrò yín, olùsọ̀tàn Àlàbí Àtinúkẹ́ tó gbé ètò tuntun yìí dé àṣà wa ni. Lọ́jọ́ tòní, lọ́sẹ̀ tòní, ibo ni mo wọkọ̀ lọ sí ìlú Ògùn. Mo wá ṣeré bàràbàrà lọ sí ìlú Adó, ẹ̀yin Adó Odò Ọ̀tà ṣé dáadáa lẹ́wà, ẹ̀yin Ìpókíà, ẹ̀yin Owódé ṣé dáadáa lẹ́wà. Ẹ̀yin ni mo mú tàn yín wá fún ilé nífẹ̀ẹ́ èèyàn ọmọ Adó Odò Ọ̀tà tẹ́ẹ̀tì ẹ̀ mọ́ pa ìlú Ògùn Ọ̀fẹ́. Tẹ́ẹ̀tì ẹ̀ mọ̀ kan tó ń ṣẹlẹ̀ nílùú yín, ẹ̀yin ni mo mú tàn yín wá fún ilé nì. Kí ló ṣe pàtàkì tó wà nílùú yín gan tí kò sí ìlú èlò mi ṣe dé Èjòlá mẹ́. Ẹ̀yin náà rí pé Èjòlá, kí ló ń jẹ́ bẹ̀? Èjòlá ni Èjòlá tó máa jáde lọ́dún mẹ́ta tó máa jó ìka gbogbo èlò, tó máa jó kiri tó sì máa wọ́ sínú omi tá à ń pè lómi ìbejì. Lẹ́yìn tó bá wọ́ sínú omi tán, aṣèkínà tún wọ́ sínú yàrá kẹfà. Kí ló ń fa ìtàn yìí? Ẹ jẹ́ tí kẹgbọ́n kẹ fi ara balẹ̀. Ìtàn yìí bá wá láti ọdún gbọ́hùn nígbà tí bàbá kan ògbójú ọdẹ tó kúrò nílùú tó ní pé ilẹ̀ yìí ti sún mi fẹ́ lọ tẹ̀dó sí ìlú tèmi. Lọ́nà ló pàdé Èjòlá yìí lọ́nà. Ó wá fẹ́ pe Èjòlá pé kéjòlá má bàa pọ̀ òun. Èjòlá yìí lọ́wọ́ lanu wá sọ̀rọ̀ wípé má ṣe pa mí. Ìgbọ́n ṣéjòlá máa ń sọ̀rọ̀ ni. Ara mi ò rí rí. Èjòlá yìí sọ̀rọ̀, ó ní pé má ṣe pa mí, àmọ́ ó máa ṣoore kan pé tó bá ti pa mí. Orí tí mo máa ṣe fún ẹ yìí pé màá mú ẹ lọ sí ibi tó máa tẹ̀dó sí, tó ti máa lẹ́ka, ẹ̀ka yìí sì máa fẹ̀. Tẹ́ bá wò lọ́jọ́ tòní, Adó Odò Ọ̀tà nílùú Ògùn, ó tóbi gidi gan. Ó sì ní àwọn àyè kéékèèké, àwọn àyè àwọn gùjẹ́ kéékèèké pẹ̀lú ẹ̀. Nílùú ìlú yìí, bàbá ìgbọràn sí ejò yìí lẹ́nu. Ó wá sí ejò yìí wá sọ fún yín pé mi ò ní tẹ̀lé ẹ débẹ̀ o, àmọ́ wàá bá mi bẹ̀. Àmọ́ o, tó bá ti lọ, ìwọ yóò pàdé ẹkùn lọ́nà. Ẹkùn yìí mú ní ààyè, yóò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu. Mo ní ààyè wá sí ìlú yìí. Bàbá yìí náà sì ṣe bẹ́ẹ̀. Ó sì mú ẹkùn yẹn ní ààyè lọ sí ìlú tó tẹ̀dó sí. Èjòlá yìí wá ṣe ìlérí fún pé òun kì yóò kú, òun yóò máa dáàbò bò gbogbo ohun tóun bá ti fẹ́ pátápátá lòun sì máa ṣe fún un. Láti ìgbà yìí náà ni ejò náà ló ti máa ṣe kí ni, ló ti ń ṣe gbogbo ohun tó bá fẹ́, ní ìlú tí ń rojú, ló ti ń ráyè. Kódà gan tó bá fẹ́ jífá fún ọba, ó máa láti wá sí ìlú yìí, láti wá sí ibi ọ̀dọ̀ ejò yìí, láti wá túbá, láti wá túbà. Ejò yìí sì máa sọ kí ni, á sọ orin tí ọba kàn kó tó lè mú ọba nílùú Adó Odò Ọ̀tà. Ẹ rí pé kàyéfì ńlá ni, ṣéjò ṣì ń sọ láyé òde ni. Àmọ́ tó bá rò yí pé irọ́ ni, tó bá ti di ọdún kẹta ọdún òní lọ sí ìlú Adó Ọ̀tà nígbà tó bá ń ṣe Ògùn Ọ̀fẹ́, nígbà tó wá sí ìlú Èjòlá yìí tó máa jáde tíjọ́ tẹ́rìn, tó máa jáde tó máa jó yíká gbogbo ọmọdé. Àmọ́ èèwọ̀ kan wà ńbẹ̀. Ìwọ tó bá ti lọ sí ìlú náà, tó bá ti gbé iyèméjì lọ, Èjòlá yà aṣọ ẹ̀yìn tó kó ti lọ́mọ púpọ̀. Àmọ́ àwọn tó wọ́n léwò kan ló tó bá lọ fẹ́ wọn ní ìlú yìí, tó bá lọ bímọ àlè. Èjòlá yìí aṣọ ọmọ rẹ̀ tó pé kí ni ọmọ rẹ̀, ọmọ àgbẹ̀ sínú yàrá Èjòlá yìí. Oríṣiríṣi nǹkan ló máa ń ṣe fún àwọn àgbààgbà ìlú náà, ló máa ṣe kí ni, ló máa ń gba ejò yìí láàyè. Obìnrin, ó níbi tí obìnrin tó níwọ̀dé nínú yàrá ejò yìí. Bẹ́ẹ̀ sì ni kò kí wọn kì í ṣọ́kú, gbogbo àwọn tó ń bo ejò yìí wọn kì í ṣọ́kú. Ìtó ṣọ́kú nínú wọn ló lo 140 years nílé ayé. Ẹ̀yìn kòkó ẹ̀bà ni a máa ro pẹ̀lú òkú ẹ̀fọ́ ni. Òun ló lo orú ọdún náà nínú ayé. Gbogbo àwọn tó bá ń bọ̀, tó ń béèrè ohun tó bá fẹ́ pẹ̀lú ìgbàgbọ́, ejò yìí sì máa ń ṣe fún. Ní àṣẹ Èdùmàrè, ní ọjọ́ mẹ́jọ, èmi àti yín a ó tún máa fi àyọ̀ sọ wípé a ríra wa. Àmọ́ tẹ́ bá ní ohunkóhun tí ẹ fẹ́ sọ tàbí ìyànjú tàbí ohun tí òye yín tẹ́ fẹ́ bi wá, ẹ má ṣe gbàgbé nọ́mbà kan máa hàn lórí nọ́mbà yìí, lórí àwòrán yìí. Kẹ́ ṣe kí ni, kẹ́ ránṣẹ́ pè wá. Láṣẹ ọ̀ làwọn pàdé, èmi ni tí ó